lẹ́yìn bẹ́ẹ̀ ọ́ jẹ́ńkùn rẹ wá lẹ́dọ̀ jésù ṣàrọ̀ àbọ̀ ìhun yé àṣehàn kánná ẹ̀kọ́ ìyákọ́ nìhàn pọ́ fún o. Lásìkò yé nìhàn ònìhàn pọ̀ níbẹ̀ ṣàwà ṣe àyòwá àyòbọ̀ títí ṣàkótọ́ ráyè káfu jẹun ró tí jésù wí fún ni. E wá ṣàkóso sọlọ lídìí jíjì níbi ọ̀nìkan kò sí ọ ṣe kẹ́ mi ra ọdẹ. Ṣé ń gbo jẹ́ńkùn wọn gbowó ọkọ̀ ojú omi kan ṣàfànà lọ́kọ̀ níbi ọ̀nìkan kò sí ọ kíkákẹ́ gbé àwọn dúdú. Àmọ́ ònìyàn pípọ̀ rí yan lásìkò yé àwa lọ́kọ̀ ọ ṣàṣẹ̀ mọ́ ṣàdìde ti lílù yé wà lẹ́sẹ̀ kébẹ̀ hàn pọ́ ṣàṣàrẹ́ lẹ́sẹ̀ ṣíwájú wọn lọ níbi àlọ́kọ̀ ẹ̀. Yé jésù dádì kó lọ́kọ̀ ojú omi hàn orí ṣòkòkò ònìyàn kó tù wá ṣe wọn ṣàánú lójú ẹ̀ torí àwa bá ní àgùntàn yé kò lólùṣọ́ ẹ̀ ni. Níbẹ̀ ọ́ ó kàn án kíkọ́ lẹ́kọ́ líta ohun pípọ̀. Yé ọjọ́ ti lọ jẹ́ńkùn wọn sọ́mẹ́ ṣàwí fún un ní. Níbi àwa ọjìnà láìlúmọ̀ ṣé ọjọ́ kò tirẹ̀ àbójú wí fóònì hàn ní ká lọ torí kẹ́yà tó lì tó kó hàn gbo ìlú yẹn sọ́mọ́ bíbí hàn gbo tí ká kẹ́ra jẹ́jẹ́. Tí jésù dáhùn fún un ní. Ẹ̀yin ká tún wọn ẹ fún wọn lìjẹ́ tí ká jẹ. Ṣàbẹ̀rẹ̀ náà ní. Olùkọ́ òwà òjì àkó mú owó iṣẹ́ ọjọ́ igbó fúra ìkẹ̀tì gbígbẹ fún wọn tí ká jẹ rè. Ṣóbìnrin náà ní kẹ̀tì gbígbẹ mélòó àlínú kákẹ́ wòó kárí ṣàṣẹ̀lọ́kẹ́ wòó ṣàwá wí fún ní àlí kẹ̀tì gbígbẹ mẹ́rú kánná ẹja méjì. Níbẹ̀ ọ́ jésù wí fún wọn ní ká wí fún nìyàn ṣíká jókòó lípagulípagun níta koríko tútù wọn lọ. Ṣàṣẹ̀kẹ́ wí fún nìyàn ṣàjókòó lípagulípagun lọ ìpagun kan jó nìyàn ọgọ́rú ọgọ́rú ṣómìrì hàn jó nìyàn máàlélógójì máàlélógójì. Jésù gbà kẹ̀tì gbígbẹ mẹ́rú hàn ń gbo ẹja méjì hàn gbo ó gbẹ́ ojú lókè ṣó dọ́pẹ́ fọlọ́run. Lẹ́yìn bẹ́ẹ̀ ọ́ ó bu kẹ̀tì gbígbẹ hàn ṣó mú fi jẹ́ńkù ẹ̀ hàn ṣó ní ká pinnu fún nìyàn. Jésù sẹ̀rẹ́ pín ẹja méjì hàn bẹ̀rẹ̀ ró. Àwọn pọ́ jẹun ṣáyó títí ṣọ́rẹ́ bọ̀ ṣọ́mẹ yẹn talẹ̀ kẹ̀tì gbígbẹ kánná ẹja ìyájẹ̀bọ̀ àwọn pọ́ papọ̀ títí ṣókún agbọ̀n méjìlá. Olókìrin ẹgbẹ̀rún mẹ́rún ní jẹun níbẹ̀ lọ́jọ́ yìí ni ẹ̀. Ṣé jésù ṣe wí fọ́mẹ yẹn ní káwọ̀ sí lọ́kọ̀ ojú omi hàn lẹ́sẹ̀kẹsẹ̀ ṣíká ṣíwájú ń lọ kó láta kéékèèjì òkú. Yé wà lérè ìlú Bẹtisaida lásìkò yé ń ka tún wọn kú ààrẹ ìpagun nìyàn lọ ẹ. Yé ó rọ wọn lọ dábọ̀ ógùn kìkan lọ ṣíkókẹ́ gbàdúrà. Lérè yé ọjọ́ wà bójú ọ́ ọkọ̀ ojú omi hàn ti wà lẹ́ẹ̀rin mẹ́rin odò ọlọ́kọ́ tó bọ jésù ń búlílẹ̀. Sórí ní ọkọ̀ ṣòro títì fọ́mẹyìn wọn torí ẹ̀fọ́ ròdì fún tó wà rí omi hàn láàárọ̀ kùtùkùtù yé ilẹ̀ kò mọ́ tán. Jésù wà rìn lítò omi hàn lọ́kọ̀ lẹ́dọ̀ wọn tó wà ò kó yá. Yé á rí tó wà rìn lítò omi hàn lẹ̀ wá àdé ní mùmù ni ṣàkàn igbe dídá torí hàn pọ́ rí ulẹ̀ wá ṣẹ́rù bá àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ọ́. Jésù wí fún ni ká fọkàn balẹ̀ òun ni ká mọ ṣojo. Yé nìyàn ó wọkọ̀ ojú omi hàn bá ṣẹ́fù ọ̀sẹ̀ dá tó. Níbẹ̀ ọ́ ó kún ọrùn bọ̀ fún un. Ihun yé ṣe ọ́ ní jí ihun bí sàn ti kẹ̀tì gbígbẹ hàn kò yé aná torí ọkàn wọn le.
Jesu gbo meyin an gbo ka ja odo o sa toli ta le genesareti sa su oko si libe ye adadi ko loko ojo mi o oniyan ri Jesu si le seke se o amon sa sare lo weja weja sa ke gbe akurun ye wa le seke be an silita itesun won wa fu boja yo gbo ni o toli di kan a se gbe akurun won lo fu libi Jesu e lo an po lilu anu mili toko an oniyan agbe akurun won wa lita sa kale fu ni ko je sa kurun won ka mowo kan eti ewu e akurun ye yo mowo kan eti ewu e an po se dalapa ni